Thank you.
I did.
Yeah.
those who do not have hopes. Bíbélì sọ pé ẹ má ṣe sọ fún bí àwọn tí kò ní ìrètí. I have the hope that she's going to resurrect very soon. Mo ní ìrètí wípé yóò ṣì lè ibẹ̀ tí kò bá dé. Wọ́n ní ìrírí tí ẹ bá ń sọ fún don't be too emotional. Ẹ má jẹ́ kí ó dàbí àwọn aláìní gbàgbọ́ because we are going to see her. Nítorí pé tí a bá dúró dáadáa, a ó rira wa. Let us stand up while we pray. Ẹ ká dé nígbà tí a bá gbàdúrà. Our Father and our God. Bàbá wa àti Ọlọ́run wa. We invite you into our midst this morning. A pè yín sáré wa láàárọ̀ yìí. We know the devil is powerful. A mọ̀ pé èṣù lágbára. But we know you are more powerful than the devil. Ṣùgbọ́n dá wa lójú pé agbára yín ju ti èṣù lọ. And so this morning, nítorí náà ní àárọ̀ yìí, we pray that you send the power like a dynamo into our midst. A bẹ̀bẹ̀ kí ẹ rán agbára yín látọ̀run sáré wa. So that all the programs we will do here and at Okela will be successful. Gbogbo ètò tí a ṣe níbí àti ní Okela yóò yọrí sí rere. We will be traveling, sanctify us with your blood. A ó rìnrìn àjò, ẹ fi ẹ̀jẹ̀ yín, ẹ fi wá ṣọwádìí pípé. And I pray that you comfort our weary soul. A bẹ̀bẹ̀ kí ẹ wá tù wá nínú. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Our Bible text this morning will be taken from the book of Revelation, chapter 2, verses 7 and 8. Nínú ìwé mímọ́ wa, ọkà ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ kejì ti kẹjọ fún ìsìn ti àárọ̀. Ààrẹ ìpinnu rẹ̀. He that hath an ear, let him hear what the Spirit says of the Lord. To him that overcometh, will I give to eat from the tree of life, which is the meat of the paradise of God. And to the angel of the Lord, man, write, this is the third and last, who was dead, and is alive. Ẹ jẹ́ kí a dìde kí a kọ orin. Ọba tó bọ̀ súnmọ́lé. Yorùbá túná lẹ́sìn. Oh,
Ìgbà wọn wá tó kún fún yín, ayọ̀ rẹ̀ yóò sì jẹ́ tèmi, ìmọ̀lẹ́ ọjọ́ ayọ̀ ń tàn, sòro kùn, ayé ti kọjá. Ìgbà wọn wá tó kún fún yín, ayọ̀ rẹ̀ yóò sì jẹ́ tèmi.
Today, mi oni, it is the turn of our mother. O ti kan ya kayo.